ní mọ̀ pé orí ló yan ọkọ rẹ̀ fóun fẹ́ òwe. Ìṣẹ̀dá ló yan ọkọ rẹ̀ fóun fẹ́ òwà. Ọlámilékan ò ọkọ rẹ̀ kú ọdún. Ọlámilékan ò mo ní tó ń bẹ́ ń lé ní àbóròde. Ọmọ owó ṣe ni mo ní o mọ̀ gbóhùn ẹnu mi, aya rẹ̀ ló rán mi wá bí. Olólùfẹ́ mi ni, ọkọ mi ni, ìdùnnú mi ni, bàbá àwọn ọmọ mi ni. Ó lónìí ní sọjọ́ òbí rẹ̀. Ó ní kó gbó bí olúgbógbó tìrìgbó. Ọmọ ìyá bọ̀bọ́ mo ní kó gbó bí olúgbógbó tìrìgbó. Ọdọọdún làárọ̀ mo bì lórí àtẹ, ọdọọdún làmọ̀ rí ọlá ṣe Olódùmarè ọba. Àbùkù oníkan ọlọ́run ọba oníjó tẹ́. Ó wá ní fọdún èyí ṣàṣemọ́. Iṣẹ́ rẹ̀ ò ní dojú ìjà kọ. Gbogbo ẹgbẹ́ rẹ̀ bá ti náwó ní báwọn lágídí láti Olódùmarè ọba. Ọmọ Aláàjì Súpà mo ní o mọ̀ dágọ̀jọ̀gọ̀jọ̀ ebòdì ní sọjọ́ òbí rẹ̀. Dádì fi káyọ̀ mo ló yá ń lo àwọn bàbá tó bí yín lọ́mọ gangan. Ebi Ìjẹ̀bú ní ṣe bí àwọn bàbá yín. Bankless ẹ̀yin lọ́mọ Ìjẹ̀bú ọmọ èrè nìwà. Wọ́n ní tó bá ń Ìjẹ̀bú àwìn ni ẹ̀yìn wíníwíní. Wọ́n ní bó bá ń Ìjẹ̀bú àwìn ni ẹ̀yìn wíníwíní. Wọ́n ní bó bá ń Ìjẹ̀bú afẹ́ní rẹ̀ tó kù sọdún alágẹmọ ọmọ abidó wìnìwìnì. Kò kú sẹ́ni tó mẹ́kùn wọgbó bàrà rí ibà ló mẹ́kùn wọgbó rẹ́mọ. Àfijù Ìjẹ̀bú tí ń fọkọ rẹ̀ jápè. Ebi Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là kó òyìnbó tó dé. Òyìnbó dé tán lówó ọ̀hún pọ̀ jaburata. Ló wá